Ẹ káàbọ̀ lónìí sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa òǹkà Yorùbá, òǹkà nínú èdè Yorùbá. Kí ó tó di pé àwọn Gẹ̀ẹ́sì mú ètò mọ̀ọ́kọ mọ̀ọ́kà dé ni àwọn baba ńlá wa ti ní ọ̀nà tí wọ́n ń gbà ka ohun àti ọ̀nà tí wọ́n ń gbà kọ ohun tí wọ́n bá kà sílẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn míì á máa lo ẹfun fi kọ ohun tí wọ́n bá kà sára ìgànná ilé. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ á máa lo èédú fi kọ ohun tí wọ́n bá kà sí ara ìgànná, ara ilẹ̀kùn àti àwọn onírúurú ibòmíì kí wọ́n lè rántí ohun tí wọ́n kà. Kì í ṣe àwọn Gẹ̀ẹ́sì ni ó kọ́ àwọn baba ńlá wa ní orí pípé tàbí òǹkà. Orí Yorùbá ti pé, wọ́n ti ń ṣe òǹkà kó tó di pé àwọn Gẹ̀ẹ́sì dé. Òǹkà tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní ilẹ̀ Yorùbá, ọ̀nà méjì ni à ń gbà ka ohun ní ilẹ̀ Yorùbá: òǹkàye àti òǹkapò. Àmì méjì ni a máa ń lò fi ka ohun ní ilẹ̀ Yorùbá: àmì lé àti àmì dín. Bí nǹkan bá lé lórí nǹkan kan tí a kà, àmì lé ni a máa ń lò, plus. Bí nǹkan bá dín nínú ohun tí a kà, àmì dín ni a máa ń lò, minus. Àwọn àmì wọ̀nyí ni ó ń jẹ́ ká mọ iye ohun tí a kà, bóyá ó lé tàbí ó dín. Onírúurú ọ̀nà ni Yorùbá ń gbà di ohun tí wọ́n bá kà. A ní òǹkà ìdì mẹ́wàá mẹ́wàá, ìdì ogógún, ìdì ọgọ́rùn-ún ọgọ́rùn-ún, ìdì igba igba àti ìdì ẹgbẹ̀rún ẹgbẹ̀rún. Bákan náà ni a ní ìdì ẹgbàá ẹgbàá. Onírúurú ọ̀nà ni à ń gbà ka òǹkà ní ilẹ̀ Yorùbá. A máa ń ṣe ìyọkúrò, àfikún àti ìsọdipúpọ̀ láti ka òǹkà ní ilẹ̀ Yorùbá. Kí là ń sọ? A wí pé òǹkà ní ọ̀nà tí àwọn bàbá wa gbà ka ohun tí wọ́n bá ní ní ayé àtijọ́. Bí wọ́n bá kà á, wọ́n máa ní àkọsílẹ̀ fún àwọn ohun tí wọ́n bá kà. Wọ́n máa fi ẹfun, èédú àti àwọn ohun mìíràn kọ ohun tí wọ́n bá kà sára ògiri, ara ilẹ̀kùn tàbí ara àwọn ohun èlò mìíràn nígbà tí ò tíì sí bébà tí wọn yóò kọ nǹkan sí. Ìdì òǹkà mẹ́wàá àkọ́kọ́ òun ni a mọ̀ sí oókan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán àti ẹ̀wàá. Bákan náà, a lè kà á ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán àti ẹ̀wàá. Bákan náà ni a lè kà á ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án àti mẹ́wàá, èyí tó ń ka iye òǹkàye. Ǹjẹ́ kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa tí a ti ń sọ̀rọ̀ lórí òǹkà. Ẹ̀yin lè fẹ́ darapọ̀ mọ́ wa kí ẹ kọ́ èdè Yorùbá síwájú sí i. Ẹ yẹ̀ wá wò lórí àwọn ayélujára wa, lórí Instagram @Yorùbá Clinic, lórí Facebook Yorùbá Clinic, lórí Twitter Yorùbá_clinic, lórí YouTube Yorùbá Clinic TV. Tó bá jẹ́ ẹ̀rọ alágbèéká wa ni, ẹ wá wò lórí www.yorubaclinic.com kí ẹ darapọ̀ mọ́ wa láti kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí i. Kó tó di ìgbà míì tí a máa mú àkọ́tún ètò wá sí ojú ìwòran yín, èmi atọ́kùn yín àti olùkọ́ yín Ọláìyá Àyìndé Ọlánrewájú wípé ẹ wà ní àlàáfíà.